àfáwá nílọrin ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń ṣe wàláì tàláì súnmọ́ bí láì yóò sì mọ̀. mo ṣe wà náà. Sura tún di kíláàsì pàápàá yóò wá lójú kan ṣe ìnáwó. ṣé o ẹ dákun mọ̀ ní arábíìsì Yorùbá rẹ̀ mọ̀ mọ̀. Ó yẹ ká Yorùbá rẹ̀ tẹ́lẹ̀ mọ̀. Bàbá àgbà o. Ẹ ṣe kọ́ ní bàbá o bàbá o bàbá o. Olúwa bàbá sí fún wa. Oge lọ́ta ni. Èmi là tó bá lò kó sùn. Tẹ̀sùbá lẹ yà sáyà yìí. Ọkọ̀ sí ni. Gbọ́mẹ̀ sọ́bẹ̀ yìí. Kí ni mo ṣe? Ìwọ lọ ń fẹ́ àmúgbó. Ọkọ rẹ wá fọ́gbọ̀n tì mí bí. Tẹ̀yìn náà mọ̀ pé ayé níyàwó séwu, àròlé ànábì, àbáròlé èṣù. Kí ló jábọ́ lábẹ́ yín? Níbo? Èmi náà ń pè ní ìpàdé mọ̀mọ́ àdìmọ́dì.